Ìdòwú ogun tí ó pé márùndínlógójì lónìí o. Ayagọdún Ìdòwú tí ń ṣe màmá ire olúwa. Màmá ti fẹ́ o. Aláṣẹ àti olùdarí Ivy Lux Shop àti gbogbo Paris pátápátá. Iléeṣẹ́ rẹ̀ ò ní tojúrú lágbára Ọlọ́run ọba. Mọ́mí ìfọlẹ̀ ní Paris ló ní àdúmọ̀tán janta bá mi dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Fún ọ̀rẹ́ mi, oríkòsùn mi, ìmùlẹ̀ mi. Dábì lọ́lá láti ṣọjọ́ mi lónìí o. Títí dàmọ́ wọ́ ìgbà ó wà lọ́mọ wọ́ àwọn dábàá wípé ikú ò pa ẹ́. Orákùnrin dọ́là ọlọ́kìn àwọn tí ò fẹ́ ò wáyé rárá. Àmọ́ ọ̀ṣọ́ ẹ̀ ọ̀rẹ́ rẹ̀ yìí ò là kàwé. Láti rákùnrin títí dàmọ́ ìrìnsẹ̀ ọ̀ṣọ́ ẹ̀. Títí òfin wá dàgbàlagbà ìgbà tí ó rò ó. Iṣẹ́ yanu ẹ láyé rẹ̀, orí pé ọ̀gá, orí pé ọ̀gá, orí pé ọ̀gá bàbá. Ìgbà tí ó rò ó, àánú rẹ̀ láyé rẹ̀, orí pé ọ̀gá, orí pé ọ̀gá, orí pé ọ̀gá púpọ̀. Àdúmọ̀dán lọ́kọ̀ ìwòwò mákì mo tún dé. Mo gbére mi débi mo ti dé gbàgede nítorí dámì lọ́la Ìdòwú ogun. Bẹ́ẹ̀ mo ṣàníṣe èjì olóbe. Tàtà ló rán mi wá o. Ó ní bákí onígbèjègbè ìjọba owó ọdún ó sì kú iye tù. Wọ́n ọdọọdún ní sápẹ́rú ẹlẹ́ni pèrè wá sí máa wo tuntun jáde. Ọdọọdún lọ màmá bá ìfì ayọ̀ ohun rere. Ẹ ò ní mo bá dúdú jẹ́. Àrídùnnú lẹ́lẹ́dùn wá fi ṣe ìwánidarí dìbàdú jẹ́. Ayagọdún Ìdòwú ọkọ rẹ̀ onídọ̀kọ lọ́kọ. Aláṣẹ àti olùdarí Ivy Lux Shop Paris iṣẹ́ rẹ̀ ò wá ní tíṣẹ́ ò tíṣẹ́. Màmá ire olúwa màmá ti fẹ́ ẹ ò nírò ń gbé ìsọnù bí oṣolú bí ọmọ. Mo fẹ́ bá òdélé bàbá rẹ̀. Èkìtì kété làmí rẹ̀ o. Èkìtì kété làmí rẹ̀ rọ̀nà jẹ́ àlọ́. Èkìtì kété làmí rẹ̀ o. Èkìtì kété ọmọ olókè méjì takọtabo lórí àná wọn. Ọmọ olókè ìkìbọn tán láyà. Èkìtì torí ìyánwó báwọn rògbòrò bàbá rẹ̀ torí ìjẹ̀wẹ̀rẹ̀ wọn báwọn dáwọ́ gbòòrò. Èmi rí bá mọ̀ rí bá mo rí bá mọ̀ rí bá bàbá rẹ̀ ní ìwé. Ọmọ wa ọmọ ẹ̀kú. Dábì lọ́lá ọmọ onírèrè ọmọ onírèrè ọmọ onírèrè dáadé. Aṣùmẹ́fẹ́ wà lùdí o. Ọmọ igi ra bàtà lóko. Òkèlè bí òǹkó jíwájíwá ilẹ̀. Ìrèmọ̀ fún ọmọ àwùsẹ̀ o. Ọmọ owú tí ń wúkọ́ kiri lágbẹ̀dẹ. Àwọn bàbá rẹ̀ á ní bá tètè wáyé. Ọmọ ẹni mẹ́ta ń bá ṣe. Bá dánmọ́ alákàrà márùn-ún kíbọnú. Bá dúdánmọ́ alágbẹ̀dẹ bá finá lójú. Bá finá lẹ́nu. Bá ṣàgbọ́n sàlẹ̀ kórìkórì. Wọ́n mọ òkú ọ̀nìrè tí ń pẹ̀sùrù iṣu nílé bàbá tó bí ọlọ́mọ ìrèmọ̀ fún ọmọ àwùsẹ̀. Ó gbọ́ bọ́ọ̀lù gbogbo tìrìgbò o. Ó gbà bọ́ọ̀lù gbàgbà tìrìgbàgbà. Ire níwájú kọjá ti ìfẹ́. Ire lẹ́yìn kò sọ òdodo rẹ̀. Ìgbà ọdún kan ní nínú ayọ̀ nínú ire àwọn àlàáfíà o. Máa jó síbi tó wù ẹ́. Dámilọ́lá máa jó síbi tó wù ẹ́. Ìgbà tó